Ìjẹ̀bú o ọmọ alárẹ̀, Ìjẹ̀bú o ọmọ alárẹ̀, aya Ọ̀ṣúndíyà òkú ọdún o ọmọ alárẹ̀. Ìjẹ̀bú o ọmọ alárẹ̀. MC Blessiner. bọ́dún tuntun bá ti bá ní láyé ṣe ló yẹ ká dúpẹ́ orí ọdún, torí orí àjọ̀dún ọjọ́ tá a bí ni ò ṣeé dọwọ́ bò rárá. ṣe ló yẹ ká máa fi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó dání sí ni. Alhaja Taibat Afọlákẹ́ ọmọ Ọlánrewájú aya Ọ̀ṣúndíyà ó ń dúpẹ́ orí ọjọ́ òbí ẹ̀, bá a bá dúpẹ́ kò tí ì papọ̀ jù. Aláṣẹ àtolùdarí ilé ìtura Kamkam Hotel and Suites and Properties ọmọ Babalájẹ́ of Ìjẹ̀bú Ifẹ̀ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. ikú tó yá òní kánjú pa ọ́, yára sàmí àdúrà ó jèrè. òní bùrìbùrì kọ́ ọbọ̀n jíjó yà láéláé, ọmọ aráyé ó sì nífẹ̀ẹ́ gba fún ọ lóúnjẹ mọ́ bọ́ ọ sàmí ẹ̀. yèyé gbọ́ba níyì of like-minded progressive club ìyálájẹ́ of Ojokoro land ẹ̀gbọ́n Alhaja Nuratulahi Adunni. ìbàjẹ́ ayé òní kàn ó ní lè rámáyé, ọmọ aráyé òní jalè wọ́n ó pé wọ́n ni o ò sì ní tẹ́jú ulẹ̀ mọ́lẹ̀. Alhaja Taibat o aya Ọ̀ṣúndíyà aya Dr. K of London, gbogbo àwọn ọmọ rẹ àtàwọn ọmọ rẹ ló ń kí ọ, látòrí Ẹdúnjọbí Kamil and Kamila, Abdulrasheed Aishat Àjọkẹ́, Sultan Ọláwálé, gbogbo wọn ló kí ọ dáadáa. wọ́n lò ní fọdún èyí sópin. àwọn ọmọ rẹ gan ọ̀gbẹ́yìn Ahmed, Hakeem, Rian pẹ̀lú Eden, gbogbo wọn pátá ló kí ọ dáadáa. gbogbo wọn ni wọ́n á yàn tí wọ́n á yanjú. o ò ní gbàwé ọ̀fọ̀ lórí ìkankan nínú wọn lágbára lọ́wọ́ bàbá òkè. ìyá ọlọ́jọ́ òbí Alhaja Taibat Afọlákẹ́ ọmọ Ọlánrewájú nìṣólé yín wà yìí, ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ ìdómòwé ẹ̀súdẹ, ọmọ ẹ̀súdẹ mọ́gbọ̀nyà ó gbọ̀nyà tán kò gbowó dẹ. ìwọ lọmọ elérùn wọn ṣèdí mẹ́sọ̀, ọmọ ọba ń ta, ọmọ arójòjòyè, ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òrobì ń rí, ọmọ abẹjaporí, ọmọ alágbàlá àdéhùrè, ọmọ awúrè fàṣẹ banu, ọmọ òṣàjẹ́ ń dàbí onílé yìí, ọmọ onígbò mọ́dé, ọmọ onígbò mọ́wọ̀ fàjòjì, àjòjì kájòjì tó bá wọ gbòòrò yọ̀ọ́dẹ ni ẹ bọra. ẹ̀yin lọmọ olówó ṣẹ̀ǹbáyé, kówó gúúsù ó tó gbòde, kó tó dowó ẹrú, kó tó dowó ọmọ. Ìjẹ̀bú ní ná dọ́là kóyìnbó tó kówó dé, ìgbà tó yìnbó kówó dé lówó ọ̀hún pọ̀ sí jaburata nílé baba tó bí ọlọ́mọ. ẹ̀yin náà ni èyí lọ́mọ arígbábuwó, ọmọ abúlẹ̀ sówó. kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ike Ìjẹ̀bú owó ni, ìtọ́ Ìjẹ̀bú owó ni. gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ń lò ní láárí. ọlọ́jọ́ òbí máa ń gbọ́ dúdú ilé yín ọmọ bẹ̀ẹ́ sì, pupa tọmọ bẹ̀ẹ́ sì ò sí ńlé bàbá rẹ tó bí ọlọ́mọ gangan. bówú Ìjẹ̀bú á ẹni ẹ̀ ní wíníwíní, bówú Ìjẹ̀bú á ẹni ẹ̀ ní wíníwíní, bówú Ìjẹ̀bú á fẹ́ ní ẹ̀ tó kù sọdún Agẹmọ. kò séèyàn tó mégún ọgbó bára rí, ìbánlọ́kọ́ mégún ọgbó Rẹ́mọ nílé àfínjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápèlè. wọ́n ọlọ́jọ́ òbí o ò ní ṣe tí o ò ní ṣe tẹ́, agbami ayé ò ní gbé ọ lọ lágbára lọ́wọ́ bàbá òkè. bọ́ ọ bá ń gbọ́ àwọn ẹni bí ẹni àwọn èèyàn pàtàkì ránṣẹ́ pè mí pé kí n mọ̀ kí ọ ń gbèjègbèjọ, látòrí Alhaja Yínká Aládòkun, Princess Abímbọ́lá Àjọkẹ́ Ṣódìímú àti Alhaja Fausat Àbẹ̀kẹ́. àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n pé ọdọọdún ni láṣọ lógúnlógún, ọdọọdún ni kàn án so lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdọọdún làbí yáyá so tiẹ̀ láàádọ́rin. wọ́n láwa tá a jọ péjú ṣe tọdún èyí, a jọ péjú ṣe tẹ̀mí ìsinmi nínú owó, ọmọ àtàìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Happy birthday to you na, we all wish you long life and prosperity.